Nyesom Wike mínísítà ti ìlú Àbújá ó petú lónìí o ẹ̀yin èèyàn ó fojú àwọn ẹgbẹ́ òṣèlú ADC ó fojú wọn rí mọ̀ bó dánwò ẹ rí i pé ó ti tó bí ọjọ́ bíi mélòó kan báyìí tó ti ń fìtìná ti ayé wọn táwọn ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n ti ń fòró ayé àwọn ADC wọ́n ń dààmú káàkiri ayé ni o kọ́lọ̀ má jẹ́ kí wọ́n ràn mú dánwò ẹ wò ó gbẹgẹdẹ gbiná lónìí débi pé wọ́n lé àwọn ADC kúrò níbi tí wọ́n ti ń ṣe convention wọn nínú convention hall àwọn mínísítà tìlú Àbújá ó sì lé wọn jáde síta tẹ̀fẹ̀tẹ̀fẹ̀ wípé káwọn tó ní hall yẹn kí wọ́n ti géètì mọ́ wọn. tẹ́ ò bá gbàgbé ẹ rí i pé awuyewuye yẹn ti bẹ̀rẹ̀ sí ní jà káàkiri gbogbo àwọn ẹ̀rọ agbágbé ní nǹkan bí ọjọ́ bíi mélòó kan sẹ́yìn báyìí níbi tá a ti ń gbọ́ pé àwọn ẹgbẹ́ òṣèlú ADC wọ́n ti ń dààmú ayé káàkiri tí wọ́n ti ń wá họ́ọ̀lù tí wọ́n lò láti fi ṣe national convention wọn àmọ́ tí Nyesom Wike tó bẹ̀rẹ̀ sí ní dínà mọ́ wọn gbogbo ibi tí wọ́n lọ pátápátá wọ́n ní àti ẹgbẹ́ òṣèlú APC ní o bá ti ń bẹ lóde yìí àti Nyesom Wike gangan mínísítà tìlú Àbújá àwọn gangan ló wà nídìí ọ̀rọ̀ yìí tó ṣàbẹ̀rẹ̀ sí ní dènà mọ́ wọn gbogbo họ́ọ̀lù tó yẹ kí wọ́n lọ rẹ́ǹtì kan lò wọ́n ṣàn búlọ̀kù ẹ̀ lọ́tún búlọ̀kù ẹ̀ lọ́sì pẹ̀lú èròǹgbà wípé ẹnikẹ́ni tó bá fún wọn ní họ́ọ̀lù wípé wọ́n lè sí láńsẹ̀nsì tí wọ́n ń lò láti máa fi ṣe invest center. ẹ̀yin èèyàn ọ̀rọ̀ ìgbẹnu tán mo gbóhùn tẹ mọ́ jẹ́dé ẹ súnmọ́ bí ẹ bá wọn nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kí n sáré gbé yín débẹ̀ kẹ́ wá gbọ́ torí ìròyìn eléyìí ó gbẹnu tán bẹ́ẹ̀ ló kẹnu ló tún lọ́rìn wọ́n ní pé àwọn ẹgbẹ́ òṣèlú ADC ìyún African Democratic Congress pé wọ́n ti gbìyànjú wọ́n ti ṣe gudugudu méje yàyà mẹ́fà láti rí họ́ọ̀lù tí wọ́n lò nílùú Àbújá láti fi ṣe national convention wọn wọ́n ní pé Eagle Squad ni wọ́n kọ́kọ́ lọ Eagle Squad wọn lẹ́ ń wòye o wọ́n ní àmọ́ kó tó di pé àwọn lọ sí Eagle Squad torí ìjọba lónìí wọ́n ní owó gbogbo àwọn aráàlú Nàìjíríà yìí gbogbo àwọn tá wà lórílẹ̀‐èdè Nàìjíríà yìí owó onírú owó alátawa ni wọ́n fi kọ́ Eagle Squad yìí kò kí ń ṣẹgbẹ́ òṣèlú APC lónìí wọ́n ní pé wọ́n wá kọ lẹ́tà yẹn lẹ́ ń wòye o wọ́n direct lẹ́tà yẹn sí ọ́fíìsì Nyesom Wike mínísítà tìlú Àbújá wípé àwọn fẹ́ lo Eagle Squad o láti fi ṣe national convention àwọn tẹ́ ò bá sì gbàgbé Eagle Squad center yẹn ó wà fún national event àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ceremony lónírúurú àwọn tó fẹ́ ṣayẹyẹ ìgbéyàwó ṣe wedding ṣe gbàṣàwo is a public space tó yẹ pé owó public ni wọ́n fi kọ́ wọ́n ní wọ́n gbìyànjú láti lọ sí ọ́fíìsì Nyesom Wike wọ́n submit letter síbẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n submit letter yẹn tán wọ́n ní wọ́n acknowledge pé àwọn ti gba letter láti ìgbà yẹn wọ́n dúró ọ́fíìsì Nyesom Wike ò wí nǹkan kan o kódà wọ́n respond wọ́n ní no approval wọ́n approve ẹ̀ kódà wọ́n sì tún reject ẹ̀dánwò wọ́n kàn ra dákẹ́ ni wọ́n dákẹ́ wọ́n wé ohunkóhun àwọn ADC bẹ̀rẹ̀ sí ràn mú káàkiri ìgboro ayé wọ́n bẹ̀rẹ̀ sí ń wá họ́ọ̀lù káàkiri tí wọ́n fi ṣe national convention wọn ẹ̀yin èèyàn eléyìí gbẹnu tán ó lékenkà bẹ́ẹ̀ náà ló pakasọ wọ́n ní tẹ́ ò bá gbàgbé ní kòpẹ́kòpẹ́ yìí làwọn ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n lo Eagle Squad yẹn o àwòrán Eagle Squad yẹn lẹ́ ń wò yìí wọ́n ní kò pẹ́ láìpẹ́ yìí làwọn ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n ṣe convention kan nínú họ́ọ̀lù yẹn táwọn ẹgbẹ́ òṣèlú ADC dẹ̀ ń tiraka pé káwọn náà lọ gba họ́ọ̀lù yẹn káwọn ṣe convention àwọn bẹ̀ tí Nyesom Wike kọ̀ jálẹ̀ tó fárígá pé kò sóhun tó jọ o àwọn lè mọ̀ wọn gbà fáwọn ẹgbẹ́ òṣèlú ADC rárá bí tí ń wò mọ́ kí ló lè tó yìí àwọn ẹgbẹ́ òṣèlú ADC tí wọ́n gbìnàyà wọ́n tún súnwájú díẹ̀ sí wọ́n ní wọ́n tún lọ sí Moshood Abiola National Stadium MKO Stadium kẹ́sì má gbàgbé pé Moshood Abiola Stadium yìí náà owó gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pátápátá ni wọ́n fi kọ́ public fund ni wọ́n fi kọ́ bẹ̀ yẹn kò kí ń ṣe ẹgbẹ́ òṣèlú APC lónìí bẹ́ẹ̀ sì ni kò kí ń ṣe Nyesom Wike lónìí wọ́n ní wọ́n tún gbìnàyà síbẹ̀ pé ìgbà tí wọ́n tiẹ̀ wá lọ síbi eléyìí wọ́n kọ lẹ́tà wọ́n lọ síbẹ̀ physically ni gbogbo àwọn ẹgbẹ́ òṣèlú ADC pátápátá náà lọ bẹ̀ wípé ẹ dákun a fẹ́ lo Moshood Abiola National Stadium yìí pa fẹ́ lo bẹ̀ èló lẹ fẹ́ gbé kalẹ̀ fún wa wọ́n náà yẹn náà wá tún rẹ̀ sí ń complain pé àwọn kan fẹ́ lò ó ìgbà kan ni wọ́n nílò ọjọ́ méjì kó tó di pé wọ́n ráàyè lò ó ní nǹkan táwọn ẹgbẹ́ òṣèlú ADC fẹ́ lò fọ́jọ́ kan péré
ló ṣàbẹ̀rẹ̀ sí ń wá àtàmọ́ ló ń kọlura wọn wípé àwọn ò ṣáà ní gbé fún wọn náà ní gbogbo nǹkan tí ọ̀rọ̀ tí wọ́n ń sọ tó dá lé lórí. àwọn yẹn tún kọ̀ jálẹ̀ wọ́n tún ní pé kò sóhun tó jọ o pé àwọn kò sáàyè ń bẹ̀, kò sáàyè níbi tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn yẹn ní ń lò káàkiri. ṣáà sọ wípé àwọn ẹgbẹ́ òṣèlú ADC wọ́n jẹ́ tuntun láti máa rẹ́ǹtì họ́ọ̀lù ni wọ́n ní òsì gbogbo àwọn ọ̀rọ̀ àǹkà báyìí. nǹkan tí wọ́n ti ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ nítorí tẹ́ bá lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń bẹnú ẹgbẹ́ òṣèlú yẹn gbogbo wọn pátá náà ló jẹ́ àwọn tó lẹ́gbọ́n wọ́n ti lo gba àwọn họ́ọ̀lù yẹn rí. ó ṣe wá jẹ́ pé àwọn ẹgbẹ́ òṣèlú APC tí ń bẹ lóde yìí ó ṣàbẹ̀rẹ̀ sí ń takò wọ́n ní gbogbo ọ̀nà. ọ̀rọ̀ ti INEC ni wọ́n sọ lọ́wọ́ tí wọ́n ti kúrò lórí ẹ̀tàn yẹn ó tún di pé kí wọ́n ṣe convention wọn wọ́n fẹ́ gba họ́ọ̀lù ó tún dogun ó tún dọ̀ràn. ẹ̀yin èèyàn ilé ìgbẹ́nu tán ó lé kẹ́ńkà bẹ́ẹ̀ náà ló pakasọ. ìgbà tó ti wá rí i pé gbogbo àwọn public health center táwọn lè lò yìí pé wọ́n ṣà ń dínà mọ́ wọn. wọ́n wá ní ó yá ẹja kú lọ sí private ńgbà náà tá a bá lọ sí private hall private organization kúrò kú ní kò kí ń ṣàwọn ìjọba lónìí kò yẹ kí wọ́n tún lè dínà mọ́ àwọn bẹ̀ wọn. ẹ wò ó wọ́n gbìnàyà wọn lọ sí protest hall convention spaces. ẹ wò ó ìgbà tí wọ́n tún débẹ̀ wọn náà àwọn atiláwọ̀ sọ pé kò sóhun tó jọ o páwọn ò lè gbé hall yẹn kalẹ̀ fún wọn torí pé kí ni ẹ̀rù ń ba àwọn kó má lọ rí ìfowókù láńsẹ̀nsì àwọn. wọ́n ní wọ́n lè dé àwọn lọ́wọ́ iṣẹ́ páwọn ò tún gbọdọ̀ ṣiṣẹ́ mọ́ nílùú Àbújá táwọn bá fi lè gba àwọn ẹgbẹ́ òṣèlú ADC láàyè. ẹ̀yin èèyàn ó níbi tí mò ń lọ o ẹ ṣàrà máa tẹ̀lé mi báwọn. ìgbà táwọn náà tún wá kú òun bẹ̀ wọ́n ní consequences sí ń bẹ o pé yóò lẹ́yìn o táwọn bá gbà wọ́n láàyè tó wá ṣe convention tó fẹ́ ṣe tó bá ṣe nù hall protest hall yìí pọ̀rọ̀ yẹn máa lẹ́yìn nǹkan tó sì máa tẹ̀lé páwọn ò mọ nǹkan tó lè tẹ̀lé torí pé ìjọba tìlú Àbújá gangan wọ́n ń figun máwọn pé ẹnikẹ́ni ò gbúdọ̀ fún wọn ní hall tí wọ́n ti ṣe meeting. àwọn òyìnbó bá fárígá pé tó ń bá kọ̀jálẹ̀ tó ń bá fáwọn ní hall àwọn òkú bọ́ sójú títì táwọn ṣe conference táwọn fẹ́ ṣe ń bẹ̀ táwọn block ojú títì lọ́tún àti lọ́sì. ẹ wò ó wọ́n tún gbìnàyà wọ́n tún ní pé káwọn tún kú on private ilé bóyá àwọn ilé wọn tún fẹ́ gbà wọ́n ni. wọ́n ní wọ́n bá lọ sí Rainbow Event Center ń bẹ ní Gàríkì nílùú Àbújá. wọ́n ní lọ́gán tí wọ́n débẹ̀ báyẹn làwọn yẹn bá gbà wọ́n tọwọ́ tẹsẹ̀ àyè ń bẹ ẹ lè lò ó èló la fẹ́ san. wọ́n dúnàdúrà bẹ́ẹ̀ ni wọ́n san iye owó tó yẹ kí wọ́n san. wọ́n gba rìsíìptì tó ní kálukú ti pa àlọ́lé nígbà tó fi dòní gbogbo wọn ti assemble síbẹ̀ wípé mítì ti bẹ̀rẹ̀ kódà wọ́n ti ṣe gbogbo bẹ̀rẹ̀ gẹ́dẹ́rẹ́gẹ́dẹ́ àwọn decorator ti decorate everywhere gbogbo àwòrán yẹn lẹ́ ń wò yìí wọ́n ti decorate bẹ̀ tí gbogbo ẹ ti rí tó ti set pé kódà ẹ wo rí stage yẹn ẹ ti rí logo ADC ń bẹ̀ wọ́n ti bẹ̀rẹ̀ party kókòrò máa bẹ̀rẹ̀ lọ́ba ẹni bí ẹni tó ní ìfẹ́ center ṣe dé nìyẹn o ló ní pé kò sóhun tó jọ o pé òun sọ́ọ̀rì ló bẹ̀rẹ̀ sí ń fọ ìbò pé wọn ò ní lè lo bíi lónìí o torí pé kíni wọ́n ti kí àwọn ń lọ wípé àwọn ò gbúdọ̀ fún ẹgbẹ́ òṣèlú ADC láàyè láti ṣe meeting pé kíní yẹn máa ní consequence nínú o pé kódà wọ́n rí fóòkù láìsẹ̀nsì àwọn o pé táwọn bá ti lè gbà wọ́n láàyè àwọn yóò bá fárígá pé kò sóhun tó jọ o a ti sanwó bẹ́ẹ̀ lẹ ti fún wọn receipt pé kódà kí wọ́n kó battalion débì lónìí pé àwọn ṣe event táwọn wá ṣe o ẹ̀yin èèyàn ọ̀rọ̀ yìí gbẹnu tán ó lé kẹ́ńkà bẹ́ẹ̀ náà ló pakasọ. kó tó di pé mo tẹ̀síwájú ẹ já sáré gbọ́rọ̀ lẹ́nu ọ̀kan nínú àwọn aṣojú ADC tó lọ sórí Arise television ẹ wá gbọ́ nǹkan tó sọ mò ń bọ̀ ẹ má yí kó ń bẹ̀ Àdàbà television náà lẹ́wà. Well, shortly before midnight last night we got reports that the owner of the Rainbow Event Center came up that to tell the leadership, particularly those who are in charge of organizing the event center, that he has been instructed to withdraw the permission and he doesn't want to lose his only means of earning. And as such, the party has to vacate the environment. Well, the leadership, and I believe the party members, said that they will have nowhere at that time, about 11 p.m., to vacate to. And the party resolved that if this order given by whoever is enforced and the ADC is denied the right to use the Rainbow Event Center, then we can as well go on the streets and conduct the convention there. Because the convention belongs to the party and it is what the party wants of it. So the owner of
the event center was told in clear terms that having fulfilled all contractual engagements, including payments for the use of the venue, there's no way we can withdraw. And if those who are saying that we have to leave the place are so desirous of forcing us of the environment, they should come by themselves. So as I speak to you now, accreditation has started at the Rainbow Event Center. And until I got to the set here, I haven't received any other report about stopping the process. At any rate, I believe that even your colleagues in Abuja here are already getting ready to move to the event center if they are not already there. But Dr. Abati, let me tell you, what the ADC has passed through in the last few days in respect of venue is shameful. That's just how to put it. Very shameful. I give you one example where I was personally involved. We were in Gariki when they called that, oh, there is an event center around Mabuchi, and they have invited us to come and inspect the place, whether it will be suitable for us. Dr. Abati, I don't know how much of Abuja you know. But before we moved from Gariki to Mabuchi, a journey of about 10 to 15 minutes. When we got to the Mabuchi Event Center, they made another call to say that, oh, they were sorry. They had an event that will be holding, and they needed 2 days to plan for that event. This one that we are asking for fell within those 2 days. That's how we were denied. I don't want to be listing names of event centers, hotels, that the party engaged on the use for the convention and were denied. And to me, it's strange because it's not election yet. And people who say they're in government, people who have 36 governors plus FCT minister, people who have all the money in this world are so panicky. Ẹ tún káàbọ̀ padà ẹ̀yin èèyàn Dino Melaye náà sọ̀rọ̀ o. Ọ̀kan náà àwọn agbẹnusọ wọn ni tó yẹ pé ó dúró re òun kàn tiẹ̀ fárígá pátá ni pé aláwọn ó ṣe kínní ń bì lónìí níṣẹ́ kò sóhun tó jọ ọ́ kí lóhun tó ṣẹlẹ̀ gan pàtó tó fi di pé àwọn ẹgbẹ́ òṣèlú APC wọ́n ṣàbẹ̀rẹ̀ sí ní wọ́n finá mọ́ àwọn opponent wọn ò fẹ́ opposition party kankan rárá bí ti ń wò mọ́ ọ̀rọ̀ orí ti INEC náà ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ogun yìí tẹ́ bá wo ìjà tó gun táwọn ADC tó ń fojú fì lẹ́nu ọ̀sẹ̀ méjì sí mẹ́ta sí ìsìn kò kéré o wọ́n fìtìnà ti ayé wọn wọ́n dààmú wọ́n fòrónú ayé wọ́n fòró wọn Ọlọ́run nìkan ní ó padà gbógo fọ́lẹ̀ wọn ẹ̀yin èèyàn ẹgbẹ́ ọ̀lẹ́nu Dino Melaye mò ń bọ̀. You don't hear us. Listen to Dino Melaye. Yesterday we got an information that the owners of these facilities are under serious threat and pressure to chicken out. So can you tell our audience the situation now? Yeah, I have that. This information as a member of the planning committee and the chairman of the protocol committee. And not only we were even asked to leave yesterday and they wanted to shut the gates, but we insisted and said we are not going to leave because we have a contract duly signed with this place and we paid fully. We have receipt of payment, we have a duly signed contract, and the most important thing is that at the end of the day, we are here and we'll hold our convention here. Okay, there is this potent fear that this could be just a kind of to douse this tension by allowing these things activities to pick up. That maybe we were not allowed, we would have held it. Nobody will stop us after a proper contract with the owners of this place. And after payment and receipt issued, no battalion would have moved us away from here today. So in a sense, the exercise is going on. Convention is going to hold, the exercise will hold, ADC is entrenched, and we are kicking out APC. Ọ̀rọ̀ lẹ́gbọ́n yìí o ẹ̀yin èèyàn ohun tó wá yà mí lẹ́nu jù gbogbo ẹ̀ ni pé àwọn ìjọba tìlú Àbújá jáde o kódà ìyẹn so Wike fún alára ẹ̀ ló jáde ó wá debunk gbogbo allegation tí wọ́n fi kàn wípé òun lòún finá mọ́ wọn òun lòún dínà mọ́ wọn òun lòún fẹ́ kán grant wọn ní hall ó ní wọn ò mú lẹ́tà kankan wá bá òun o ní lẹ́tà tí wọ́n direct sí office of the ìyẹn so Wike àwọn receive lẹ́tà yẹn wọ́n sì acknowledge yẹ pé àwọn ti gba lẹ́tà lẹ́yìn ìgbà yẹn wọn ò gbọ́ nǹkan kan mọ́ lórí ọ̀rọ̀ yẹn ṣáà sọ pé ìyẹn so Wike ò mọ̀ ń pa ẹ̀ ni
kí ni ìdí tí wọ́n ṣe acknowledge ẹ̀ tó bá mọ̀ pé wọ́n mú lẹ́tà dé ọ́fíìsì ẹ̀ torí ìyẹn sọ Wike ó ń deny báyìí pé wọ́n mú lẹ́tà kankan wá bá òun. ẹ wo ẹ má jẹ́ sọ ọjọ́ ajé ń gbé fọ́nrán yẹn wọlé kẹgbọ́n nǹkan tí ìyẹn sọ Wike sọ lórí ọ̀rọ̀ yìí mò ń bọ̀. You have to look at characters, people who do only want to take public sympathy when they know that there's nothing like that. And you see, when you look at that behind all this, you ask yourself, are there really people who only want to say they're talking about positive change? As I speak to you, nobody has written a letter. I don't know the very they are talking about they have. Okay, let's make assume that they talk about Egbo Square. Nobody, not one, wrote any letter to use the Egbo Square. I called the GMD of APC. There's nothing like that. There's no way we would deny them because we collect revenue from that. You have to pay. And nobody had written to us. And we were not in charge of the velodrome. That's under the sports commission. Even when PDP did their own convention, we applied to sports commission and we paid. So it is not, even when APC took the Egbo Square, they paid. So nobody has written to us. Why would we stop them from holding their company, our business? They paid, we have the money to do the project work. But when you get that, that's the character of leadership that ADC. Every time telling lies just to give a bad publicity during the government. As far as I'm concerned, we are not that need to deny people to use venues for their convention. They're only looking for how they can attract public sympathy, which is not going to be. The truth is that let them come out and show the application they wrote and it was received by either the Abuja Investment Company or in my own office, the documents. ẹ tún káàbọ̀ padà ẹ̀yin èèyàn wa ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn o bó o lẹ ṣe rí sí torí àwọn Yorùbá bọ̀ wọ́n ní ohun tó kọ wájú sẹ́nìkan ẹ̀yìn ló kọ sí ọmọ ẹlòmíì. ẹ jẹ́ darapọ̀ ní abala àríwú sí kẹ́ bá mi comment kẹ́ máa like kẹ́sì máa bá mi pín fọ́nrán yìí káàkiri lógúnlógún lọ́gbọ̀nlọ́gbọ̀n ẹ máa bó síáṣíá ẹ máa bó kárakára bẹ́ẹ̀ náà nìkan bá mi bó káàkiri tààràtàrà kó lè tètè kan ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lára ní rí jù báyìí lọ lórí ilé tí a mú wá fún yín ní sáà yìí bó bá tún ṣe ń lọ lórí ọ̀rọ̀ yìí gbogbo ẹ̀ pátápátá náà lẹ́ẹ̀ láǹfààní láti máa gbọ́ lórí ìkànnì àdàbà tẹlifíṣàn àdàbà ọ̀nà ní à ń sùn gbẹ́ iná ń jó ẹ̀yẹ lẹ́gbẹ̀rà ńlẹ̀ àdàbà àtún ti fòfẹ̀rẹ̀ awọ̀lú sọ̀lúdẹ̀rọ̀ pẹ̀sẹ̀. agbe ní gbére pàdé olókun àlùkò ní gbére pàdé ọlọ́sà òdìdẹrẹ́ ní gbére pàdé wọn lóde ìwò fún ìwọ ọmọkùnrin tí nǹkan rẹ̀ ò ṣe déédéé ìwọ ọmọkùnrin tí ṣàyàwó rẹ̀ ó ṣẹ̀ṣẹ̀ mọ gbọ́ jìgìjìgì náà lójú lọ mú kára rẹ̀ ó tó le ìwọ ọmọkùnrin tó ń retí ọmọ bíbí ìwọ ọmọkùnrin tó fẹ́ ṣe nǹkan tó dáa láyé pẹ̀lú aya rẹ̀ tí ìfàyàlóyà tí ó fi di nǹkan tó dáa ìwọ tásítọ̀ rẹ̀ ń sàn tí ò kí tó láti dọmọ ìwọ ọkùnrin tára rẹ̀ ò le ìwọ ọkùnrin ṣẹ̀ẹ̀kan dìde ìwọ ọkùnrin tátàn rẹ̀ ò dúró déédéé ìwọ ọkùnrin tó ń retí ọmọ ìwọ ọkùnrin tó ṣẹ̀ṣẹ̀ ṣègbéyàwó ọgbọ́ capable herbal energy capsule ló nílò fún gbogbo àìṣedéédéé ara rẹ̀ kó o lè jẹ́rìí sọmọ bíbí àti nǹkan tó dáa láti ṣe.